ètò yìí àti àkòrí tá a mú lálẹ́ òní àwọn àgbààgbà ló wà fún. wọ́n mọ̀ jù mí lọ ìyún ló wá jẹ́ kí n tọ̀ àwọn àgbà lọ. a ti ká ọ̀rọ̀ àwọn àgbà sílẹ̀ a sì ti gbede lálẹ́ òní kí gbogbo wa ká kẹ́kọ̀ọ́ ń bẹ̀. a ti gbọ̀rọ̀ sílẹ̀ lẹ́nu bàbá wa Fátósìn Àwòṣọlá. a ti ká ọ̀rọ̀ sílẹ̀ lẹ́nu wọn láti jẹ́ kán là wá lóye nípa bá a ṣe mọ́ ṣètọ́jú ara wa nù sẹ́gbà ayé Yorùbá ìyóhùn káwọn aláwọ̀ funfun kó tó di pé wọ́n dé. a ti ká ọ̀rọ̀ sílẹ̀ lẹ́nu bàbá o. bàbá ní ọ̀wà máa yànnà náà fún alálẹ́ òní. ìbéèrè tá a sì béèrè lọ́wọ́ bàbá ni wípé bó o là á ṣe mọ́ ṣètọ́jú ara wa kó tó di pé àwọn aláwọ̀ funfun dé, kó tó di pé àṣà àtọ̀hún rìn wá, kó tó di pé ó dé, bó o là á ṣe tọ́jú ara wa, bó o là á ṣe dáàbò bora wa. bẹ́yìn ọ̀bá gbàgbésẹ̀ mọ̀ pé a ní pé ọ̀rọ̀ lọ́lọ́run fi dọ́ ọ̀run àti ayé. ọ̀rọ̀ yìí náà ó jẹ́ ọ̀kan lára ohun tí ìran Yorùbá ń lò láti ṣètọ́jú ara wọn bó bá fẹ́ lọ́jáì bára ò bá fẹ́ yá nípa sísàmúlò àwọn orúkọ àṣírí lóríṣiríṣi. ìyẹn ti yé àwọn àgbà. ẹ̀yin ará mi yẹn jẹ́ ká jọ ṣe o. ká jọ ṣe ayé ṣòro nìkan ṣe. ẹ jẹ́ ká jọ ṣe. ká jọ ṣe ayé ṣòro nìkan ṣe. ká máa wálé ayé máyà. tóró mi ń ká sọ́tà húsá. lágùn ká fi sílẹ̀ láyé jẹun. àtòrí láyé ẹ̀sà kì í mọ̀. n ò ní bòpò lélé olóòrò lálẹ́ òní. wọ́n lẹ́nu oníkàn láti ń gbọ́ pọ̀n. ẹja gbọ́ àwọn ọ̀nà lóríṣiríṣi tí baba là kalẹ̀ tán la lè gbà fi tọ́jú ara wa. bàbá ẹ bá ní dárúkọ yín fáwọn aráalé kẹ́ ẹ sì là wá lóye kẹ́ ẹ kọ́ wa ní bá a ṣe tọ́jú ara wa kó tó di pé àwọn òyìnbó aláwọ̀ funfun dé. ẹ ṣeun. ẹnìkan mi ẹ̀yin ará bíi kí ní kálukú ṣiṣẹ́ bí iṣẹ́. ó wá dùn ṣùrùgbùdù dàrúgbùdù ẹ̀yẹ dákun ọ̀rẹ́ mi o. ó wá dùn ṣùrùgbùdù dàrúgbùdù. ẹ ṣeun gan ni atọ́kùn. mo ṣe làbọ́rú mo ṣe làbọ́yè mo ṣe làbọ́ ṣiṣẹ́ fún gbogbo etí tó ń gbọ́ ìkànnì Àgídìgbo. Ifá kan ní ó ṣẹ́ká ó gba ilé alára, ó rí ìnàká ó gba òkè ìjèrò. Adífá fún etí ọlọ́jà ẹ̀bọ̀là ó ní kó máa mú ṣe. ó ṣẹ́ká ó gba ilé alára, ó rí ìnàká ó gbókè ìjèrò. Adífá fún ojú ọlọ́jà ẹ̀bọ̀là ó ní ó máa mú ṣe. ǹjẹ́ etí ọlọ́jà gbọ́ rere kàṣà ìgbọ́ rere o, etí ọlọ́jà gbọ́ rere. ojú ọlọ́jà rí rere kàṣà rí rere o, ojú ọlọ́jà rí rere. etí tó ń gbọ́ ìkànnì Àgídìgbo àti ojú tí wọ́n fi ń wo iléeṣẹ́ náà àti ẹ̀rọ àtàgbé wọn, Olódùmarè ò ní jẹ́ kí ẹ fi etí náà gbọ́ ìròyìn ìbànújẹ́, ẹ sì ní fi ojú náà rí ọ̀gọ́rígọ́rí lágbára Ọlọ́run, lágbára Olódùmarè. orúkọ mi ò yí padà, Àwòṣọlá Táíwò Fátósìn tí gbogbo ènìyàn mọ̀ sí Akífákan Òdodo. Gẹ́gẹ́ bí ìbéèrè tí atọ́kùn Olúwaṣakin tí wọ́n béèrè ní ọwọ́ mi, òun náà ni ọ̀nà ìṣèwòsàn nílẹ̀ Yorùbá. kí ni ọ̀nà ìṣèwòsàn nílẹ̀ Yorùbá? ká tó bẹ̀rẹ̀ sí ní tú kẹ̀kẹ́ ọ̀rọ̀ lórí ọ̀nà ìṣèwòsàn nílẹ̀ Yorùbá, ó dá mi lójú pọ̀pọ̀lọpọ̀ gan mọ̀ tún mọ ìwòsàn fúnra rẹ̀, tàbí kí wọ́n mọ̀ ká tún rán wọn létí. ọ̀nà ìṣèwòsàn ní ọ̀nà tí à ń gbà láti wá ojútùú sí ìṣòro, àìsàn, àrùn tàbí àìlera. ọ̀pọ̀lọpọ̀ máa ń rò pé bóyá orí fífọ́ nìkan làrùn, inú rírun, ẹsẹ̀ dídùn àbí apá dídùn nìkan ni àrùn. Rárá o, àrùn jù báwọn lọ. oríṣiríṣi àrùn ló wà lóòótọ́. orí fífọ́ náà ara rẹ̀ ni, inú rírun, ẹ̀dọ̀ dídùn, ẹ̀yìn dídùn ara rẹ̀ ni. eléyìí tí àwọn òyìnbó máa ń pè ní organismic disease. organismic disease àwọn ni àìsàn tó bá ní ṣe pẹ̀lú ẹ̀yà ara, bóyá ní ìta ni àbí ní inú. ṣùgbọ́n àìsàn jù báwọn lọ, torí pé àìbímọ àrùn ni, àìníbì jókòó nílé ọkọ àrùn ni, àìlọ́kọ àrùn ni, àìníyàwó àrùn ni, àìlówó àrùn ni, àìbímọ náà àrùn ni. gẹ́gẹ́ mo sọ,
ọ̀pọ̀lọpọ̀ tó wà UCH lónìí tí wọ́n bá ń gbé 1 million sẹ́gbẹ́ sí ẹ̀gbẹ́ ọ̀kọ̀ọ̀kan nínú wọn ẹ máa rí wípé orí bẹ́ẹ̀dì gan àti nírèyàn lórí bẹ́ẹ̀dì UCH mọ́ nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àìsàn owó ní í ṣe wọ́n. Àìsàn owó yìí ló kó bá ti ara torí náà àìlówó àìsàn ni gbogbo èyí tá a kà sílẹ̀ ni àwọn òyìnbó ń pè ní psychomatic disease, àwọn àrùn tí wọn kì í fi èèyàn ní ọkàn balẹ̀ àbí tí wọn kì í jẹ́ kí èèyàn lè ronú dáadáa, òun ló ń pè ní psychomatic diseases. So Olódùmarè kò ní fi àìsàn kò ní fi dán wa wò nígbà kankan. Ó yá ká wá bọ́ sí ọ̀gangan ọ̀nà, torí àwọn Yorùbá ní ọ̀gangan ọ̀nà báyìí ni Aláké ń sọ. Kí ni ọ̀nà ìṣèwòsàn nílẹ̀ Yorùbá? Báwo ni àwọn bàbá wa nílẹ̀ Yorùbá báwo ni wọ́n ṣe máa ń ṣe ìwòsàn? Onírúurú ọ̀nà ni wọ́n ń gbà láti ṣe ìwòsàn nílẹ̀ Yorùbá o, ṣùgbọ́n 4 péré ni a máa lè ṣàlàyé lónìí nítorí ìjọba àkókò wa. Ọ̀nà àkọ́kọ́ òun ni ẹbọ rírú. Ifá ní súnjọ́ lẹ́bọ kádàgbà díẹ̀ lóògùn, àìtètè ń kú orí mo gbé ìṣèlè dífá fún oríkú mo gbé ìṣèlè. Ǹjẹ́ ẹbọ kápẹ́ láyé ńlá ń ṣe, ìbáṣepá àìkú láyé ará gbà ń dà. Ẹbọ rírú ọ̀kan pàtàkì nínú ọ̀nà ìtànṣòro nílẹ̀ Yorùbá ni. Ọ̀nà méjì la lè gbà kí ẹbọ rírú o. Ọ̀nà àkọ́kọ́ ni òun ni ètò àti ìlànà láti gbé ìgbésí ayé ìrọ̀rùn. Ètò àti ìlànà táwọn Yorùbá ń gbà láti gbé ìgbésí ayé ìrọ̀rùn. Ní ayé àtijọ́ ẹni tí ó bá ń dáko ó ń rúbọ ni. So ẹ mọ̀ pé lẹ́yìn tí ó bá tí èrè oko yẹn bá jáde ó máa jẹun, ó máa ní ìlọsíwájú, á rí owó. Gbogbo ìgbà tó ń jẹ́ ìyà láti dá oko yẹn ó ń rúbọ lọ́wọ́ ń gbà yẹn ni. Torí náà ẹbọ náà á wá fín nígbà tí èrè oko yẹn tó bá jáde tán. Ṣùgbọ́n láyé òde òní a lè fi wé akẹ́kọ̀ọ́ tó ń lọ sílé ìwé, tó ń kàwé déédéé, tó ń ṣe ìdánwò tó sì ń yege. Gbogbo ààyè tó filẹ̀ àti àsìkò tó filẹ̀ yìí ó ń rúbọ lọ́wọ́ ni. So lẹ́yìn àyọrísí ẹbọ yẹn òun ni yóò ṣe àṣeyege, yóò gba sàbùké certificate yóò gbà ní ilé ẹ̀kọ́ tó túmọ̀ sí pé ẹbọ rẹ̀ fín, ẹbọ rẹ̀ dà. Bó tilẹ̀ jẹ́ pé kì í ṣe gbogbo ẹni tí ó bá rúbọ ni ẹbọ rẹ̀ ń fín, ṣùgbọ́n Olódùmarè yóò jẹ́ kí ẹbọ wa yóò máa dà dé ọ̀run torí tiwa ní Akínlàjà ọmọ Elérù pé. Torí náà ẹbọ rírú ni ètò àti ìlànà tá à ń gbà láti gbé ìgbésí ayé ìrọ̀rùn. Ẹni tó ṣe ìgbéyàwó náà ó ń rúbọ ni láti rí èrè ọmọ. Ọ̀nà tá à ń gbà láti ṣe nǹkan kan, láti rí èsì nǹkan kan, òun ni ẹbọ rírú, tó túmọ̀ sí pé ẹni tí ò bá rúbọ kò ní ìlọsíwájú, èèyàn yẹpẹrẹ ló sì máa jẹ́. Àbí ẹni tí ò ṣiṣẹ́ sìn tó kàn jókòó ẹ̀rí pé kò rúbọ yóò máa tọrọ lọ́wọ́ ẹgbẹ́ ni. Olódùmarè ò ní jẹ́ kí a tọrọ jẹ. Ọ̀nà kejì ẹ̀wẹ̀ tá lè gbà ṣàlàyé ẹbọ rírú òun ni ọ̀nà tí à ń gbà láti tán ìṣòro lẹ́yìn Ifá dídá, tàbí ká ní ọ̀nà ìtànṣòro tí ó máa ń jẹyọ nínú Ifá dídá. Ẹni tó bá lọ dáfá ó di dandan kí irú ẹni bẹ́ẹ̀ kó rúbọ, torí pé ó ní ìdí kan pàtàkì tí ẹni fi ń dáfá. Bóyá ìrọmọbí ni o, bóyá àìsàn kan ni o, bóyá àìnílọsíwájú ni o, tàbí ìṣòro kan ṣá ló máa mú kí ẹni yẹn lọ rè dá Ifá. So gbogbo ohun tí Ifá bá sọ ẹ̀tọ́ ni kí ẹni yẹn rúbọ. Kí ni àwọn nǹkan tó fi ń rúbọ yìí? Àwọn ohun bí ohun tí ò lẹ́mìí àtàwọn tó lẹ́mìí. Èmi ni ẹ̀kọ́ ni, àkàrà ni, igbá ni, epo ọtí ni, gbogbo àwọn nǹkan yìí la fi máa ń rúbọ. Ẹran ni. Ohun tí ó lòdì fún wa láti fi rúbọ òun ni èèyàn. Wọn kì í fi èèyàn rúbọ torí ègún ni nínú Ifá, ègún sì ni nínú ìṣẹ̀ṣe fún ẹni tí ó bá dán irú rẹ̀ wò. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ni a fi ń ra ilé ayé gbé. Ọ̀nà tá à ń gbà láti san owó ilé ayé tá à ń gbé òun ni ẹbọ rírú. Ìdí nìyí tẹ́ fi máa rí ọ̀pọ̀lọpọ̀ tí ò kí ń ka ẹbọ rírú kún. Wọ́n fún yàn kan, wọ́n láwọn tí ẹbọ yẹn bá wá fẹ́ béèrè lọ́wọ́ wọn, ó lè jẹ́ ó lè ló máa jà wọ́n, ó lè jẹ́ wọ́n máa san nǹkan nù. Torí náà nature would take its course, bí àwọn Gẹ̀ẹ́sì ṣe máa ń sọ. Ó túmọ̀ sí pé a gbọ́dọ̀ máa rúbọ fún ayé, káyé má bàa gba ẹbọ lọ́wọ́ wa. Kò dá kí ayé gba ẹbọ lọ́wọ́ èèyàn, ó dá kéèyàn fún ayé ní ẹbọ ni. Torí náà tí wọ́n bá rúbọ tán, wọ́n á máa gbé fún
àwọn òrìṣà níbi tí wọ́n ti máa gbà bóyá Ògún ni bóyá Èṣù ni gbogbo àwọn nǹkan àwọn ògàn là ń rúbọ fún. Ẹ mọ̀ pé ikú, àrùn, ẹjọ́, òfò, gbogbo àwọn nǹkan wọ̀nyí wọ́n ń ṣe ẹ̀mí nínú ayé tiwọn, wọ́n ń ṣe ẹ̀mí. Torí náà tí wọ́n bá a lè rí wọn, àwọn òrìṣà ló lè rí wọn. So tá a bá gbé ẹbọ fún àwọn òrìṣà ló máa ní ikú ó fẹ́ lọ pa lágbájá, má pa lágbájá mọ́, lágbájá ló gbẹ́bọ ìwá fún ọ. So ikú yóò jẹ ẹbọ, kò ní lè pa lágbájá mọ́. Torí náà àwọn òrìṣà ló ń rí àwọn ẹ̀mí tá lè rí. Èmi ni ajé ni, ọmọ ni, àìkú ni, gbogbo àwọn àìrùn ni, gbogbo àwọn nǹkan wọ̀nyí wọ́n ṣe ẹ̀mí, wọ́n dẹ̀ ń lọ wọ́n ń bọ̀ nínú ayé, wọ́n ń lọ wọ́n ń bọ̀ nínú afẹ́fẹ́, ṣùgbọ́n àwa ò lè rí wọn. Ẹbọ ni ọ̀nà tá à ń gbà láti fi àwọn nǹkan wọ̀nyí sí ipò wọn kó má bàa dà wá láàmú. Olódùmarè dá àwọn nǹkan wọ̀nyí láti fi máa rúbọ fún òun. Olódùmarè là ń rúbọ fún. Ọ̀nà tá à ń gbà láti tọrọ nǹkan lọ́wọ́ Olódùmarè òun ni ẹbọ rírú, tó túmọ̀ sí pé gbogbo ènìyàn ló gbọ́dọ̀ máa ṣe ẹbọ. Ẹni tẹ́bí ń pa náà tó jẹun, ó rúbọ sí inú ara rẹ̀ ni láti jẹ́ kó dàgbà, láti jẹ́ kó ní ìlọsíwájú, láti jẹ́ kó ní okun nínú. So àṣẹ ní ìwúre pé kí gbogbo ìgbìyànjú wa kẹ́bọ gbogbo wa máa fín kó máa dà. Síwájú sí ọ̀nà kejì ẹ̀wẹ̀ tí a fi ń ṣe ìwòsàn nílẹ̀ Yorùbá òun ni oògùn ṣíṣe. Ní ayé àtijọ́ gbogbo èèyàn ló ń ṣoògùn, láyé àtijọ́ gbogbo èèyàn ni oníṣègùn. Àfi tí àìsàn náà bá ti di pé ó bọ́wọ́ rí, bóyá ó ti di ìpá, bóyá ó ti di jẹjẹrẹ, bóyá ó ti di ìgbàdájìná, ni wọ́n ṣe máa gbé tọ̀ oníṣègùn lọ. Láyé àtijọ́ bí àwọn èèyàn ṣe ń dàgbà ni wọ́n ṣe mọ ewé tó wà láyìíká wọn. Tó bá fẹ́ yàwó sí ilé ọkọ kan, wọ́n á máa kọ́ obìnrin. Àwọn obìnrin ló máa sábà mọ ewé jù láyé àtijọ́. Ewé arẹmọ ni nǹkan kan ni, àwọn ni wọ́n máa sábà mọ̀. Torí náà ìṣègùn tàbí lílo ewé àtegbò kì í ṣe àjòjì fún wa nílẹ̀ Yorùbá àti nílẹ̀ Áfíríkà gan lápapọ̀, kó tó di pé àwọn àṣà àtọ̀húnrìnwá wọn dé. Èyí ni ọ̀nà tí a ń gbà láti lo ewé àti egbò ṣe ìwòsàn. Nígbà míì wọ́n á máa lo ẹ̀yà ẹran oko náà láti fi ṣe ìwòsàn. Bí àpẹẹrẹ sìn, ọkùnrin tí nǹkan ọmọkùnrin rẹ̀ ò bá takútú, wọ́n lè lo ẹ̀yà ara ẹṣin. Bí nǹkan ọmọkùnrin ẹṣin, nǹkan ọmọkùnrin òbúkọ, nǹkan ọmọkùnrin àgbò, wọ́n á pa gbogbo ẹ̀pọ̀, wọ́n á fún ọkùnrin bẹ́ẹ̀, nǹkan ọmọkùnrin rẹ̀ yóò ṣe déédéé. Torí náà à ń lo ewé, egbò, ẹ̀yà ara ẹranko láti fi ṣe ìwòsàn nílẹ̀ Yorùbá. Síwájú sí ohun mìíràn, ohun tí a kò gbọ́dọ̀ lò kí gbogbo ènìyàn máa gbọ́ báyìí, òun ni nǹkan ẹ̀yà ara èèyàn. Èèwọ̀ ni nílẹ̀ Yorùbá, èèwọ̀ ni fún oníṣẹ̀ṣe láti lo nǹkan ẹ̀yà ara. Ègún sì ni, torí Ifá ti fi gégùn, àwọn òrìṣà ti fi gégùn pé a kò gbọ́dọ̀ lò, a kò gbọ́dọ̀ ṣe. So èèwọ̀ ni. Àwọn nǹkan tí a ní àǹfààní láti lò ní ewé, egbò àti nǹkan ẹ̀yà ara ẹranko láti fi ṣe ìwòsàn. Ẹni tẹ́sẹ̀ bá dùn, wọ́n lè lo egungun ẹsẹ̀ màálù fún láti fi ṣe ìwòsàn fún. Ẹni tí orí bá ń fọ́, wọ́n lè lo ìjàpá fún, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Síwájú sí ohun mìíràn, ọ̀nà ìṣèwòsàn míì òun ni ohùn pípè tàbí ká pè ní àyànúpè. Èyí ni lílo ohùn ẹnu wa láti fi ṣe ìwòsàn àti láti fi dáàbò bora wa. Bí àpẹẹrẹ sìn, bóyá èèyàn ní ojúgun ìgúnpá wọn kì í gbé wájú, ojúgun ẹsẹ̀ wọn kì í gbẹ̀yìn. Ọjọ́ tí ìyá àti bàbá ti bí mi, mi ò fojú rí ibi mi rí. Èní yìí o, kí n má ṣe rí ibi. So ohùn ẹnu ni, gbólóhùn sì ni, tó ní orúkọ àṣírí, tó ní ọ̀rọ̀ àpè nínú. Ọ̀rọ̀ àpè láti pè ẹ̀mí àìrí, láti pè wọ́n pẹ̀lú orúkọ àṣírí wọn, àti láti sọ̀rọ̀ ẹ̀wù nǹkan tó wù wá lọ́kàn tí a fẹ́ kí àwọn nǹkan ìtorí inú afẹ́fẹ́ ni ọ̀rọ̀ wà, inú afẹ́fẹ́ ni àwọn ẹ̀dá tí a lè rí, inú afẹ́fẹ́ ló wà. So pípe orúkọ àṣírí wọn, bóyá lẹ́ẹ̀mẹ́ta ni, bóyá lẹ́ẹ̀méje ni, wọ́n á máa jẹ́ wa láti ṣe ohun tí a bá fẹ́ kí wọ́n ṣe. Torí náà Yorùbá máa lo àwọn ìṣẹ̀ṣe Yorùbá máa lo àwọn ohun ẹnu. Bóyá ejò ṣọ̀yàn ni, bóyá orí fọ́yàn ni, bóyá inú rúnrún èèyàn ni o, wọ́n á máa lo ohun ẹnu láti ṣe ìwòsàn. Nígbà míì tí wọ́n bá ṣe oògùn tán, wọ́n á máa pe ohùn sí láti jí oògùn yìí dìde. Torí náà ní ọ̀pọ̀ ìgbà oògùn ṣíṣe
àti ohun pípè wọ́n máa ń wọnú ara wọn. Ẹbọ rírú náà àti ohun pípè wọ́n máa bára wọn ṣiṣẹ́, torí kò sí bí èèyàn ṣe máa rúbọ tí ò ní kí ifá, yóò fi ohun ẹnu ara yóò fi pe ifá sí inú nǹkan tó ń ṣe láti fi ṣe ìwúre, torí náà ohun ni. So àwọn bàbá wa máa ń ní látètè kọ́ ṣe ni ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ ń bẹ pẹ̀lú Olódùmarè, ifá sì ni ọ̀rọ̀ náà. Torí náà ohun ní agbára, torí ifá fúnra rẹ̀ ohun ẹnu Olódùmarè ni. Torí náà ẹ jẹ́ kí a máa rọ gbogbo wa láti ṣọ́ ohun ẹnu wa, ká máa ṣe ìwúre fún àwọn ọmọ wa, ká máa ṣe pé fún wọn, torí pé nǹkan tá a kàn fi bínú sọ yẹn ó lè padà ṣẹlẹ̀ ní ilé ayé ọmọ. Paríparí rẹ̀ ni a mọ̀ sí òrìṣà bíbọ. Ọ̀nà ìṣèwòsàn pàtàkì ni òrìṣà bíbọ jẹ́ nílẹ̀ Yorùbá, tó fi jẹ́ wípé kò ṣe ń fọwọ́ rọ́ tì sẹ́yìn. Àwọn gangan ni òrìṣà ni àwọn ẹni oríṣàdá tí wọ́n padà di irúnmọlẹ̀, torí kìí ṣe gbogbo òrìṣà ní irúnmọlẹ̀. Bí àpẹẹrẹ ń sìn Ṣàngó tó jẹ́ ọba Ọ̀yọ́, tó jẹ́ ọba lọ́yọ̀ọ́ Aláàfin, a máa rí pé òrìṣà ni kìí ṣe irúnmọlẹ̀. Ṣàngó mìíràn wà tó jẹ́ pé Olódùmarè rán wá sáyé pẹ̀lú àwọn òrìṣà tó kù, ìyẹn ni irúnmọlẹ̀. Ṣùgbọ́n torí pé Ṣàngó Aláàfin jẹ́ ẹ̀jẹ̀ Ṣàngó irúnmọlẹ̀, òun náà ní àbùdá Ṣàngó irúnmọlẹ̀ yẹn ni wọ́n ṣe ń pè ní Ṣàngó. Ṣe ló dàbí kí èèyàn bímọ sílẹ̀, àbí kí èèyàn ní ọ̀gá kan, kí èèyàn wá máa wo àwòkọ́ṣe rẹ̀, kó wá máa fi orúkọ ọ̀gá rẹ̀ àbí orúkọ òbí rẹ̀ pè é, bí ọ̀rọ̀ náà bó ṣe rí nìyẹn. Torí náà àwọn òrìṣà ni ẹni oríṣàdá tí Olódùmarè yà sọ́tọ̀ tó fún ní agbára kan láti wá tún ilé ayé ṣe. So àwọn òrìṣà wọn di igun tí wọ́n dìmú nínú ìtànṣòro ó pọ̀, nínú ìwòsàn ó pọ̀. Bí àpẹẹrẹ ń sìn tí òjò ò bá rọ̀ ní ilẹ̀ Yorùbá, wọ́n á máa bọ Ṣàngó, wọ́n á máa bọ Ọya. Àwọn méjèèjì ló máa ṣe ìrànwọ́ fún òjò láti rọ̀. Bí èèyàn ò bá bímọ, wọ́n á máa bọ Ọ̀ṣun fún. Ọ̀ṣun ṣe ọmọ fún olúwa rẹ̀ nígbà tí àkókò olúwa rẹ̀ bá tó, nítorí pé ohun gbogbo pẹ̀lú àkókò ni. Tí odò bá gbẹ, táwọn èèyàn bá rómi mu, wọ́n á máa bọ Olúwẹ̀rí fún òjò àbí fún odò láti sùn. Torí náà àwọn òrìṣà yẹn ló ní iṣẹ́ tí wọ́n ṣe. Bẹ́ẹ̀ mi burúkú bá wọ àárín ìlú tó fẹ́ máa da ìlú mú, tọkùnrin ńláńlá, àbí tí àwọn ìwà burúkú kan fẹ́ máa ṣẹlẹ̀ láàrin ìlú, orò ni wọ́n máa ń bọ láti lé àwọn ẹ̀mí láti lè jìnnà. Torí náà gbogbo àwọn òrìṣà ni wọ́n ní iṣẹ́ tí wọ́n ń ṣe nípa ìwòsàn. Kì í ṣe òrìṣà kan ló ń ṣe gbogbo ìwòsàn rárá o. Àìlera kan tàbí ìṣòro kan òrìṣà kan ni, ìtúsílẹ̀ kan òrìṣà kan ni. So Olódùmarè pín gbogbo wọn, ó dẹ̀ fún wọn ní iṣẹ́ tí kálukú máa ṣe. Ṣùgbọ́n tí a bá wo gbogbo ọ̀nà ìṣèwòsàn tá a sọ yẹn, máa rí wípé ọ̀pọ̀lọpọ̀ nínú rẹ̀ ni àwọn Yorùbá òde òní tí wọ́n ti kẹ̀yìn sí, tí wọ́n ṣe mọ́, tó fa ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí à ń rí ní àsìkò. Àwọn tó ń ṣe yìí ń ṣe o, púpọ̀ nínú àwọn èèyàn gan mọ̀ pé òótọ́ ni, ṣùgbọ́n àti lọ òun ni ẹlòmíràn òru ló máa lọ, kò ní jẹ́ káwọn ènìyàn mọ̀. Torí náà bójúbójú ni ọ̀pọ̀lọpọ̀ ń fi àwọn ọ̀nà ìṣèwòsàn yìí ṣe láyé òde òní. Wọn gbé já sí gbangba bí ó ti ṣe ṣẹlẹ̀ ní ayé àtijọ́. A sì máa rí pé àìsí àwọn ọ̀nà ìtànṣòro yìí oríṣiríṣi ni. Ẹlòmíì máa lóhun ò lè jáse jẹ, ṣùgbọ́n tí wọ́n bá fún ní téblet lọ́spítù á lò. Ẹlòmíì máa ní àwọn ò lè fi nǹkan kọ́ sí ẹnu ọ̀nà ilé òun tó máa kán mi, ṣùgbọ́n tó bá sẹ́ẹ̀tì dírípù fólúwa rẹ̀, omi ò máa kán sí ní inú àgọ́ ara. tó gbogbo àwọn nǹkan wọ̀nyí máa ń rọ̀ wá pé ẹ jẹ́ ká padà sí ọ̀nà ìṣèwòsàn ní ayé àtijọ́. Ìṣèwòsàn ní Olódùmarè pé kò sọ ní ìdàkejì. Torí náà láti ṣe ìwòsàn ara wa, a nílò láti sọ̀rọ̀ jáde, a nílò láti kí orí ẹni kó gbé ni kó aláwo ire. Olódùmarè àdẹ̀ṣe ní ìwúrí pé gbogbo ìṣòro wa pátá Olódùmarè á sọ di pẹ̀tẹ́lẹ̀. Torí náà a ní rí jù báyìí lọ nínú ìbéèrè tí atọ́kùn ètò béèrè lọ́wọ́ mi. Mo kí bàbá wa Kẹ́hìndé Olúwaṣakin, mo dúpẹ́ fún àǹfààní tí ẹ ń fi sílẹ̀ lórí ètò yìí. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá wa Oríyọmí Hamzat, ẹ kú àtúnṣe, ẹ máa lọ síwájú ní ẹni rẹ̀yìn láíláí. Mo dẹ̀ kí àwọn ọlọ́wọ́ bọ́tìnì wa náà, ẹ ṣeun, adúpẹ́ pẹ́ òkun, a máa rí yín bá. Ìfá ni ká máa fi kánjúkánjú ṣe ilé ayé, ká máa fi kìtàkìtà fàkùn rọ̀, ohun Olúwa fúnni là ń gbà jẹ́. Nífàbẹ́jì ọkànràn ń lọ rè kẹjọ dùn nílé ayé,
ẹgbẹ́ mi lówó mi ò tí ì lówó, èjì ọ̀kànràn ojú ikú wọn kì í káláwo, ẹgbẹ́ mi níre gbogbo mi ò tí ì ní, èjì ọ̀kànràn ojú ikú wọn kì í káláwo, èjì ọ̀kànràn ojú ikú ò nìkan gbogbo wa. Gbogbo ohun tí ó jẹ́ ìṣòro fún wa Olódùmarè yóò sọ di pẹ̀tẹ́lẹ̀. Fátòsìn Awóṣọlá ní orúkọ mi lẹ́ẹ̀kan sí. Ó dọjọ́ mi ọjọ́ rí ire o.